Saidi Babatunde kú ọdún ọmọ Borokini o. Ọlọ́jọ́ ìbí ó jẹ́ gbéra nílẹ̀ ọ̀dì ìdè kọ́ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àgbà chartered accountant túnlẹ̀ ń wò yẹn Saidi Babatunde o. Olayinka sí sọ̀dẹ́bì ló ní mọ́ wá kí o. Saidi ọ̀yà mo ní ẹ kì í kókú ọdún. Ẹ kì í kókú ọdún ọmọ Borokini màmá rẹ o. Ẹ kì í kókú ọdún. Ẹ kì í kókú ọdún. Ẹ kì í kókú ọdún ọmọ Borokini màmá rẹ o. Ẹ kì í kókú ọdún. Ojúlówó ọmọ wọn lọ́jà gánà bẹ ní ìlú Ẹ̀pẹ́ òǹlẹ̀ ń wò yẹn. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ o. Ramu ọmọ onígbẹ̀yìn ò máa ná. Bó bá dé jòrò wọn pé káná máma wá. Àná tó bá wòrò ní ọgbà àná lọ nínú ilé rẹ o. Ẹ̀pẹ́ ló lẹ́jà. Ẹ̀pẹ́ ló lẹ́jà. Ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ alárọ̀ nìyẹn. Ẹ̀pẹ́ ló lẹ́jà. Ẹ̀pẹ́ ló lẹ́jà tí ìrọ̀kọ́ tẹ̀gàn kọ́ o. Ẹ̀pẹ́ ló láyé kò sí bọ́ ṣe lè pẹ́lẹ́ ayé tó. Ojú àṣà èrí bí tàwòdé rọrùn. Ojú rẹ̀ ò nírí bí lágbọ́rọ̀ lọ́rùn ọba. Ẹ̀yin tẹ́ ẹ ṣe tọdún èyí ń lẹ́sùn ṣe tẹ̀mí sí. Nínú owó, nínú ọlá, pẹ̀lú àìtètè níkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbọ́rọ̀ lọ́rùn ọba. Ìlọ́wọ́dé ilé bàbá rẹ̀. Olayinka o, ọmọ Borokini o. Lọ́jà gánà bẹ̀ nílùú Ẹ̀pẹ́ ńlẹ̀ ń wò yẹn. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ o. Ọmọ àpẹja bí ẹni fẹ́wé oko. Ọmọ àjàgánà bẹ̀ pẹ̀tù. Ọmọ òdògbò dágínù. Arúgbó dágínù wọ́n ṣe pọ́pọ́. Ọmọ kútẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ ni wọ́n máa kí ran bàbá rẹ̀. Ọmọ kwẹ́sì níṣẹ́ níbẹ̀. Ọmọ kúkúrú lọ́sọ̀ọ́ Saidi. Ẹ̀yin lọ́mọ kúkúrú lọ́sàn-án, gígùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó bá dùn òru. Ọmọ oníwà mọ́ fọ́ ẹ̀sán, òun á fù wá. Ọmọ olóko lágbàmí, ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ o. Ọmọ onídàá má jẹ́ èkì má jẹ́ ènìyàn kúkúrú lọ́sàn-án, gígùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bó bá dùn òru. Ọmọ onígi mẹ́ta àbẹ̀jù níyín, ìkan sowó, ìkan sonù, ìkan tó kọ́ àsìmásà láàrin bàbá aṣọ. Ẹ̀yin lọ máa ká sọ sílẹ̀ kẹ́rù wọn bọ̀ lọ́sẹ̀. Ọmọ afẹ́gà yẹn ga, ọmọ apẹja fẹ́gà jẹ. Ẹ̀rọ Ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wẹ̀mí, ìwọ̀fà Ẹ̀pẹ́ wọn gbọ́dọ̀ wẹ̀dò. Ọmọ bíbí inú Ẹ̀pẹ́ òun ni ó wẹ̀dò tí ó sì wẹ̀mí. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ oníkùránì, kéwù sòrókè. Ẹ̀yin lọ máa kéwù gbẹrú, ọmọ àtàdúrà gbọrẹ. Ọmọ ajífi kálámù dáwọn lẹ́ẹ̀kan èyí ṣe kọ́ńdúkọ́ńdú o. Ènìyàn tó bá bá yín délé bàbá yín ṣùkúṣùkú ẹja báyìí ńlẹ̀ máa ń fún wọn jẹ. Ènìyàn tó bá wá bá yín délé ńkọ́ egun ẹja báyìí ńlẹ̀ máa ń fún wọn jẹ. Ta ló sọ pé Ẹ̀pẹ́ ò lómi? Ènìyàn wo ló sọ pé Ẹ̀pẹ́ ò lódò òun? Ẹbí wọn pé ta ló la bàtà bútú bàbá omi kómi. Ẹ béèrè pé ta ló la bàtà bútú bàbá odò kodò. Tí ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ o. Ọmọ oníta gánbù ràmù ọmọ onígbẹ̀yìn ò máa ná. Ọmọ olúkọ àbàjá ó ní wọ́n máa kí ran bàbá ẹ̀ ní. Èyí lọmọ lóbi nǹkan wọ́wọ́ sí wò lóbi nǹkan wọ́wọ́ sí wọ̀. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò ẹni. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú igbó. Ẹranko burúkú mú àròhùn mú jẹ. Lẹ́gbàá alárọ̀ ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ nínú ilé Borokini náà ni. Saidi kú ọdún o. Babatunde kú ọdún o. Olayinka kú ọdún o sì kú àṣeyẹ. Ẹ̀mí ìrìn olólẹ̀ yí pẹ́ lágbọ́rọ̀ lọ́rùn ọba. Àdùnnílé mi jẹ́ olówó fújà máa kí tí olú máa kí tí ìkìtà bá jà.